gbogbo omo yoruba mo ki wa nile loko lodo pe a ko ojumo a ka ro a ka le gbogbo ta ba ti n gbohun mi e jo e ba wa share video yi ki gbogbo awon ti won n gbe rumo orisirisi kakiri ki won le ba mo wi pe iwere ile gbo pelu gbogbo rumo ton n gbe kiri o ti n lo le o baba wa majasola lati da si olohun de ti n gba koso ni ilu iwere ile oloye sunday gbowo majasola o samoki yin baba mi e ku se e ku omo niyan se Olorun to duro ti yin ko ni para leyin yin lai lai e ni subu fota o ota oni yo yin inu mi dun gidigidi nitori pe awon elenu ote awon alabosi ton po ninu rin ajo ton fe ti ote gbon gba ti baba majasola so pe e ba wa so fun gbogbo ijoba ati gbogbo awon toro kan ki won tete wa atunse si oro iwere ile ko ma di nkan to ma di ogun di ode ti awon ijoba o ba gbegbese ti igbese o ba waye awon ma gbegbese funra awon inu mi dun gidigidi la so fun wa laaro ipe gbogbo ilu patapata e fokan wa bale o ijoba ti gbegbese ba kan na gbogbo awon kabiyesi ton wa ni ilu werele won ti ba wa dasi so won de je ko ye wa wipe eto ti to won ti gbegbese igbese alafia adupe lowo baba wa majasola omo aladikun to fohun sita be adin e ni awon agbagba nile yoruba ali awon opolopo eyan ti ye pe won wa ni ipo nile yoruba ton gbe be ti won ti e bikita ti won ti e tara sugbon ni ta firan o yato se ni ta firan adupe lowo yin o majasola oju oni yin ti adupe lowo yin ise yin onise yin ti je iku oni pa yin o ani wa yin ti akoni odua gbogbo le yoruba eni ti odumo ko fori so transformer ati awon lenu mari ma so ton fe ti ote gbo ohun baba majasola ti won la won count down eyin olori bobo yi e count down fun iya yin oni adagboru afawa time aladele ofo e count down fun e bere si count down fun baba majasola ati awa tan so pe okay o se won so bi pe won kogun lo ilu iwere ile ni eyin olu iranu radarada yi aladele ebu iya yin ba 2 by 2 ya gbo nkan iya yin iwin inu gbo tele fojuri e count down fun invisible leader te ni e count down fun eyin alaye runrun e wa npe le count down fun eni to so ri pe ki joba ete boju to nkan to nsele bi be ko awon ma wa lati wa dasi fun ra won to ba na awon ma wa lati wa dasi se ro pe gbo fun re lo ma wa be ni eyin were gbogbo oniri kuri oni so ku so te bere si fenu ote soro e wa gbo sori social media eyin alaje fenu lule bi adie e wa bo sori social media le count down eya joko ke bere si countdown jota de le yin ma wole tori igbowo ba yin se competition kankan je ti gbo eyin gbogbo ara ilu mo fe ka fara bale ka gbo bi eto na se lo ni ilu iwerele bi won se yanju e ti won si petu si ti alafia si joba latenu awon to wa nbe nipa di eyi mo ba won interpret olorun eledumare to gbe ilu yi kale pelu awon pẹlú àwọn aláṣẹ ìlú yìí wọn láwọn fẹ kẹ gbà fáwọn pé mìmì kan ò lè mìmì ìwéré ilé wọn ní bó ṣe ń rí nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ àwọn ọ̀gbẹ́sà kan ti wà tí àwọn ti ń gbé àwọn aláṣẹ ìlú yìí tí wọn tẹ ìlú yìí tí a ń pè wọn ní alálẹ. wọ́n ní ìtumọ̀ pé ogun ọjà àkọ́kọ́ ìwéré ilé ó ní òòṣà tó ń ṣiṣẹ́ yẹn tó dẹ̀ sì wà bó ṣe wà láyé àtijọ́. wọ́n nígbà tọ́lọ́ yìí ti ṣẹlẹ̀ gbogbo àwọn bàbá àwọn tí wọ́n ti lọ làwọn ti pè náà ti dá wọn lóhùn. àwọn làwọn òòṣà yìí náà sì sinmi. wọ́n ní láti gbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ní àwọn ti ń ṣe ìrúbọ bẹ́ẹ̀ ni oro náà tó sì ń gbé ìrúbọ nítorí ìdí èyí ó ní a rí pé gbogbo àwọn ọ̀rọ̀ ìsọkúsọ àkàgbé òkèèrè sọ̀rọ̀
pe awon gbo pe nilu werele awon ta nso yi ti bo gbogbo ilu yen ko se ni to le jade mo eni to ba lo mori fulani nduru lati jo kan won ni eni to ba lo mori fulani nita lati jo ti isele ye ti sele o meri wa won ni awon ni won mo to ba won Only our only back was up there. Only our only back was up there. Our ball up, our question. Shall we come, my money?